mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà pé kó má bínú sí mi. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ ìyá mi, mo bẹ̀ ẹbí mi. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, Omisa Ṣẹ́gun, mo bẹ̀ gbogbo Alagbo kó má bínú. Mo bẹ̀ ìyá bí ọmọ ayé ẹ má bínú. Ẹ má dà omi nù tọmọtọmọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo bẹ̀ Ọlọ́run ọba náà kó ṣe àforíjì fún mi, ní ọkùnrin ní obìnrin. Mo bẹ̀ yín gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọmọ yìí ni mo jẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo ti ṣàṣìṣe, mo ti regret gbogbo mistake mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin tó ní ilé ayé ẹ má bínú, gbogbo ìyá bí ọmọ ayé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́ mi láwíjàre kankan lẹ́nu, mi ní àwíjàre kankan, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Ọlọ́run tó tóbi jùlọ mo bẹ̀ yín. Ọlọ́run ẹ má bínú. Gbogbo ìyá bí ọmọ ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀bẹ̀ ní, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi, ẹ ṣàforíjì ọmọ yín Sisi Alagbo, ẹ dáríjì mi. Ẹ dáríjì mi. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ má bínú.